mo ti ri orun titun kan ati aye titun kan pe orun ti isaaju ati aye isaaju ti koja lo olorun yo si nu omi je gbogbo na kuro ni oju won ki yo si si ku mo baba wo se diligent teacher totally committed to the welfare of the people. Oh, my goodness.